Bẹ́ẹ̀ni o, ó tún ti yá the grace of God. Agbára gbangba ń kọgbìn yàgbọ́ yájú ìsọjí láti ibi gbogbo ìlú títí tì. Lẹ́ẹ̀kan lọ́dún báyìí ni o, the grace of God. Àwọn tó wá lọ́dún tó kọjá ló lè ròyìn bẹbẹ tóluwá ti gbéṣẹ láyé wọn. Tọdún yìí yóò tún kẹ́ mọ̀mọ̀ lékè ń kà pẹ̀lú ọwọ́ agbára ńlá. Àkòrí ìsọjí ọdún yìí ni the Lord I am. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tóluwá yóò lò ń bẹ̀ tilẹ̀ yìí nìkan kọ́. Ẹni tí Ọlọ́run fi ṣe ìránṣẹ́ ìtúsílẹ̀ deliverance rán sí oníkojúkò worldwide. Pastor T.H.S ìjà ọ̀pọ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ̀nyí láti Australia. Pastor Bill, Evangelist Rod, Mama Evangelist Dr. Bola rẹ̀. Gbogbo wọn ló máa wà níbi ìsọjí the years of God tọdún ni o, láti fàdúrà bí ogun ayé rẹ lulẹ̀ wí. Ìsọjí alágbára the years of God ló bẹ̀rẹ̀ látọjọ́rú Wednesday ọjọ́ kejì oṣù kẹwàá ní gbàgede amphitheater Damasinga Stadium Ìbàdàn. Fọjọ́ mẹ́rin gbáko lójoojúmọ́ ìdúpẹ́ ìsọjí yóò wáyé ní glorious assembly ministry tó wà lómi tó wojú lẹ́yìn Danax Damasinga Ìbàdàn. Ọlọ́run the years of God sọ pé ìwọ ni testimony kan máa bọ̀.